dákun má ṣe bínú sí mi Alárẹ̀mú. Olamilekan àbúrò mi. Mo fọ ẹlẹ́dàá ẹ̀bẹ̀ o. Mo ṣe wáyé lọ́dún tó lọ rí Aremu Adé. Ajé àjò tí ìjọkùnrin ọlọ́mú. Àwọn dókítà mi ti complain. Wọ́n ní kí n máa fara mi sí mi. Alárẹ̀mú tí ẹ di mẹ́ta lọ́dọ̀ mi. Ọmọ sẹ́mi l'Aremu Adé. Àbúrò mi l'Aremu Adé. Olamilekan àfá mi ni. Lílá fi tọ́ ọkọ mi mọ̀ rẹ́ o. Òní lọ́jọ́ bí àbúrò mi. Lọ́mọ owó lódò ọba ọmọ àtẹnigbọ̀ lọ́mọ àtẹnigbọ̀ rẹ̀. Ìwò tí wọn ò nílẹ̀kùn. Wọn ò ní kọ́kọ́rọ́ o. Ẹ̀rù wẹ́wẹ́ wọn fi ń délé lé bàbá tó bí ọlọ́mọ. Odidi ẹlẹ́wọ̀ òjò sí kọ́. Àbúrò mi ọsọdún eléyìí ó ṣe tẹ̀mí ìtayàtọ̀mọ ìláyọ̀ ọlọ́run ọmọ oníjọ́ ọ̀sán kú máa ń lọ́wọ́. Ìlọrin sani màmá rẹ̀. Ìlú tó tóbi débi pé wọn ò léegun o, ẹ̀sìn léegun lé wọn pàkọ̀kọ̀ lóró tibẹ̀. Àbúrò mi bàbá ṣekú iwájú ní kọjú sí. Iwájú lọ láàrin ọmọ lọ. Bàbá ṣe jà yìí ní kọ̀yìn tiẹ̀ sí o. Ò ní dọ́là rẹ̀ yìí. Ó gbobolú gbogbo ti gbó àbúrò mi. Ó pẹ́ bẹ́wẹ̀ mọ́pẹ́ ti pẹ́ o àfá mi. Ó gbó bí àwọn àgbà kan wọ́n bẹ̀ lótùfẹ̀ lọ́jọ́ ọjọ́ sí. Wọ́n gbogbogbò o. Wọ́n tọ́tọ́tọ́ o. Wọ́n fọmọ oṣù lóde sọ̀rùn ọmọ orí ọtí tí ó jẹ́ bí ọ̀kíní. Ibi sápẹ́lá bẹ́tù lóko. Ibi gìjàgìlà ńlá bákòkò. Aráfin dáǹtí rẹ́fẹ̀ ìta gbangba làbẹ́rẹ́ ajírétégé. Òjòjò níṣòwò kọ́mọ́lé ìnájà òkòkò làrọ̀ tá lé. Owó ìwọ̀n lé àjò owó ní wọ́n lọ́wọ́ ẹ. Ìyọ̀ ìwọ̀n lé olókun ayò ní wọ́n lọ́dọ̀ ẹ. Òjò sùúrù yóò nílò ọmọ aláàkàn ọmọ fọ́kọ. Ó ṣe wulẹ̀ kọ́ ọ̀pẹ́ láyé tó àní fojúmọ̀ sàré rẹ̀. Happy birthday to you, àbúrò mi.